Sing unto the Lord a new song. Yeah. I will praise your name forevermore, oh God. Regardless of who I am or what I've got, I worship forever and ever. God, I worship forever. Of who I am, what I've got, oh God, I worship forever and ever, and Lord, I worship forever. Majesty, oh God, if I were to do anything to make my heart feel, I worship forever and ever. God, I worship forever and ever. Oh. Doubt in my mind. No one is greater. No one is greater. Nobody's greater. Oh, awesome God. Awesome God. You're the giver. You're the giver of my life. No one is greater. No one's greater than no one. Nobody. I worship
worship forever and ever. Lord, I worship, I worship forever and ever. Oh, I'll sing unto the Lord a new song. Oh, I will praise your name forevermore, regardless of who I am, what I've got. Oh, God, I worship, I worship forever and ever. Lord, I worship, I worship forever. Make my heart fulfilled. Oh, I worship and I worship forever and ever. God, I will worship, I worship forever and ever. Oh, kakiri gbogbo agbaye nibikibi ti e ti ni ore ofe
lati ma wo mi adu mi akoko si olorun lori aye yin na ni wi pe ori yin o ne gba wode ogun aye ko ne bori yin iji aye si ni gbe yin lo loruko Jesu Oluwa o ma dara fun yin mo n bere lowo yin pe se alafia lewa bi awa na ti wa ni alafia loni loruko Olorun Israeli o ma dara fun yin on ta fe sise le lori loni sugbon ka to ma de beyen bere lowo eniyan meji tabi meta pe se alafia ni won wa bi won ti dara po mo wa se alafia na wa o ye ko ti ri ore kan tabi meji to le ma bere pe se alafia lo wa tabi ko ki pe to oku kesha tu kira yin loruko Olorun Israeli o ma dara fun yin mo ki gbogbo yin mo si bere lowo yin wi pe se alafia lewa ni gbogbo ibi kibi ti e ti ni ore ofe lati ma wo mi tabi lati ma gbo mi adua mi si Olorun ni wi pe bi Oluwa ti nbe ti emi e wa odun yi ma je odun idide fun e odun yi ma je odun anu fun e odun yi ma je odun iranlowo fun e odun yi ma je odun igbega fun e gbogbo agbara to ba wi pe ohun o ne gba kodun ko je odun ayo fun o agbara yen ma di oku lojiji loni message ta fe soro le lori atemi ateyin lajo niseese lori message oni mo se program kan lori radio me last month ohun lo ye ko je ipade woli meje ati wakati meje ti a ma nse so ma dale lori loni ati boya ojo miran laarin ose yi ko to di pe a o denu ipade woli meje ati wakati meje sugbon o ma wu mi wa ni ore ofe loni lati bere ibere ibere yen ni pe wa ma lo sinu inbox wa inbox mi gangan lori Facebook yi wa ma ko message e sori e nipa ebun mi ti o ba wa mo nipa o le gbe sori wall ko je ibere a je bi ibere ati idahun ni ma mo fe gbadua fun yin mo si fe line lawyer lori e mo n ba message kan lo lori awon radio kan ni Ondo State mo pe wi pe ẹ̀gún ti mo pin so ìbéèrè ti wa pọ̀jù débi pé mi ò rí àyè àti orí ọ̀fẹ́ láti dáhùn rẹ̀ ṣùgbọ́n ó tún wá di òní mo tó mẹ́sẹ̀gì yẹn tó jáde lára àwọn programs mi kan ní orí rédíò tí mo nílò láti sọ̀rọ̀ lé lórí torí pé òun la máa fi ṣiṣẹ́ lé lórí ní ọjọ́ Saturday ọ̀sẹ̀ yìí nílùú Àkúrẹ́ tá a pè ní wòlíì méje wákàtí méje ọ̀tọ́ máa wù mí bó ṣe ń darapọ̀ yẹn nínú mẹ́sẹ̀gì rárá rá lónìí o ò rí o ò lè ṣí à mẹ́sẹ̀gì yìí torí àkókò rẹ̀ ṣí à 25 times invite 25 people jẹ́ kí 25 people jẹ́ kí wọ́n benefit ní ara ẹ̀ nípasẹ̀ program yìí mo sì mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ Ọlọ́run náà yóò máa la ọ̀nà fún wọn náà nítorí pé bíbélì pé ẹ̀yin tí a ti gbàlà ó ní kí a dìde fún ìgbàlà àwọn ẹlòmíràn ẹ̀yin tí a ti gbàlà kí ẹ dìde fún ìgbàlà àwọn ẹlòmíràn so ó máa wù mí ó kéré tán invite 25 people share program in 25 times ó túmọ̀ sí pé o ṣe evangelism lọ́nà 50 times mo sì mọ̀ wípé bó ṣe ń ṣe bẹ́ẹ̀ Ọlọ́run àánú yóò bá mi ṣàánú fún ọ ẹ má bínú pé a ò lo page wa lónìí ẹ̀yin kan náà ń complain wípé ẹ rí àyè comment ẹ ráyè share message ní orí page wa ohun tó fa ni pé ẹ ò tí ń like ẹ ẹ̀ follow ẹ tó bá ti like page yẹn tó follow ẹ wà á rí pé wà á lè share message yẹn wà á dẹ̀ lè follow wa lórúkọ Jésù Olúwa ó máa dára fún ọ ṣùgbọ́n bí ẹ ṣe ń share yẹn mo já gbàdúrà náà Olúwa Ọlọ́run Israẹli Ọlọ́run Abrahamu Ọlọ́run Jákọ́bù Ọlọ́run àwọn bàbá mi agbórúkọ láre ganẹ́ wákàtí Olúwa gbọ́ ẹ wa nítorí àwọn àyànfẹ́ rẹ nítorí ọkàn gbogbo tó ń wò wáyé Olúwa gba ìyẹn wa ògo ni fún orúkọ Olúwa mo gbàdúrà àkọ́kọ́ fún yín o gbogbo má jẹ̀mú ẹ̀gún àti ìpè lórí yín lórúkọ Jésù Olúwa kó máa parẹ́ sọnù ìwọ́dẹ̀ máa rẹ́ ànúgbà prógáàmù tọ̀sán yìí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà ó di alábùkún fún ògo ni fún orúkọ Olúwa Jésù Olúwa wa ẹ jẹ́ ká kọ́kọ́ lọ síbi kan tí màá kọ́kọ́ ka fún yín nínú bíbélì òun náà ni mo pè é pé kóníkà kejì tí o bá fẹ́ bọ́ nínú ẹ̀gún ni o
ti o ba fe ki edun ko ne pa le on lori mo je ka wo nkan kan to ma se to ma je ibere nibi ti ma ka ka fun yin ko ni ka keji ori keta din ni ogun ese eje kan so wi pe ese ikarun nitori na ni oluwa wi fun ni okay je ka lo si ese kerin ṣugbọn o wa olorun baba re o si rin ni ofi re ki si se bi ti israeli now je kin so n to le mu ko bo kuro ninu egun fun o lo nitori pe to ba ri awon egun kan to n gba to je bi egun afijo ninu ile bi ti ati bi o tabi to n fe ona bayo le lori o le help awon elomiran jo ma ma so na bayo yen fun yin so ipo ayin boss mi tabi ko ma ko sinu word to ma wa advisable ni pe ko ko sinu inbox awon media ko wa won monitor e won abo ko jade fun mi ti o ni need oruko e ninu ta de fun o ni ona bayo iru awe to le gba iru adua to le gba boya ogun yen boya ori wi pe o nsele ninu idile yin on ton pe legun re o to fi ma mo ekun yato wo ile ti ati bi o to ba ri pe aye eyin bi meji meta ti ejojo omo iya tabi omo baba oju kan ni gbogbo eduro si iru on to nsele nbe so jade sinu message yen a so ona bayo fun a o wo ninu emi iredi gangan t'Olorun se gbe awon wole re kale niyan lati ma tan imole sinu ogun to nja awon eniyan re tabi boya iya tabi iya re o jiya kan boya ope kan to ni oko ope kan to ni iyawo o se die tabi oko kin duro lodo won tabi loni won o si nile oko be won ti bi omo meji tabi meta mi o ni ko so yen sori word but lo sinu inbox ko wa farabalẹ ko le gbọ ona bayo bo ba se nse be eyin ti yin ba si si a o mo da yin lohun a de tete fun o ni awon iru adua ti o ba ṣugbọn mo mo wi pe mo bo aisan re mo bo ogun re mara e mo wi pe awa ko le tan yin eyin ara mi kan lati ru oyinbo mo ri mama wa kan prophetess o send the message si wa o ni baba ti a ba ri iru awon eniyan bi iru tiyin na si ni Nigeria iru eniyan bi ti wa po ni Nigeria ti won so otito ti won de du loju ona adua ati agbara Olorun iru won iwa sugbon to kan sele ni wi pe lopo igba ki e to get mo otito ona ma njin se ri otito nkan o ma n le die o le ri nkan otito ko kan mo ri nile kaakiri sa komari nile kaakiri bo so fun awon eyan mo ni ki n se ese fun mi lati mo le gbe ago ero ibanisoro yin ese ko sugbon melo ni mo le gbe ninu e ki n se pe mi o le gbe mo n gbe kọlu na mo ni fonu mejeji na ma n pe lapepa so loruko Jesu Oluwa yo dara fun yin so ti mo gbiyanju lati so fun ni pe to ba ti n ko message e rora ma ba mi fi sinu inbox yen nisin ẹgún bóyá ẹgún yẹn ń jà nínú ilé yín so ohun tó jẹ́ bí àpẹẹrẹ ẹgún yẹn ó lè jẹ́ pé wọ́n ń kàwé tán ni but irú àwọn àmì tó wà bẹ́ẹ̀ a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí lónìí but tó bá fẹ́ bọ́ kúrò nínú ẹgún yìí wo ìgbésẹ̀ àkọ́kọ́ wọ́n wí pé ẹsẹ̀ kẹrin 2 Chronicles chapter 17 verse 4 ṣùgbọ́n ó wá Ọlọ́run àwọn bàbá rẹ̀ ó sì rìn ní òfin rẹ̀ kì í ṣe bíi ti ìṣe Israel ìyẹn túmọ̀ sí pé ìwà kan wà nínú ìṣe àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n bá nílò Ọlọ́run gbogbo wọn máa ń gbọ́ràn ṣùgbọ́n tọ́lọ́run bá ti gbà wọ́n lẹ̀ tán wọ́n máa tún fi Ọlọ́run sílẹ̀ wọ́n tún lè wọ́n lè jìyà pé wọ́n lè yàn ṣùgbọ́n bá ṣe le tó yẹn Ọlọ́run sọ wípé wọn kì í ṣe ènìyàn ti tòun ṣùgbọ́n nírú àkókò yìí wàhálà wà ní Ísírẹ́lì wọn ò sin Ọlọ́run wọ́n ń sin òrìṣà wọ́n ń ṣe ìfẹ́kúfẹ́ ti ayé ṣùgbọ́n ọmọ kékeré tó jẹ́ ọba yìí ó jẹ́ ẹnìkan nínú wọn tó ya ara rẹ̀ sọ́tọ̀ kò rìn lójú ọ̀nà yẹn ìyẹn ni pé mo wá gbé Ísírẹ́lì gẹ́gẹ́ bí ìdílé yín gẹ́gẹ́ bí orílẹ̀-èdè yín gẹ́gẹ́ bí ìdílé ti tèmi náà mo gbé wá síwájú yín báyìí kì í ṣe bí ìṣe ti Ísírẹ́lì ìwọ náà ò ní ṣe bí ìṣe àwọn ẹ̀gbọ́n bàbá ìyá àbúrò now ẹni tó wà nínú ẹ̀gún àti ìpè
to ngbe ebo si ebo lo fe mu egun ati epe kuro lori e eni to fe mu egun to fe ge egun ko kuro ni ori ohun to je pe o wa ti iyawo ohun na lo tun wu pada ona abayo ti iyawa la nse ona abayo ti olorun ohun na lo nwa kiri e ri mo bi pe o ma soro fun we da be lati le je pe ko ri ona abayo ni kia kia oro ni iyan junior bi ibere ati down so ibere to ba ni ni kia kia ni mo fe ko tete ma lo sinu inbox mi ko ra lo mo fi sibe tabi so won tin ba wa ko jade won ma ko jade fun mi won ma fun mi ni kankan ba si ma ka ba si mo fun ni e down loruko jesu oluwa okoku ma dara fun o ebun afijo ni mo fe ma soro le lori ebun afijo kini nkan tan pe pe eyan jo eniyan e je ka mu bi apere ti iya ba bi omo tan ba wojo won ni ojo iya le so pe ojo iya iya mi won le so pe iwa re ise iya mi lo mu iwa baba mi lo mu iwa iya mi lo mu iwa baba mi lo mu won ni ojo iya mi towo tese tese won na so pe mommy mi ni mo jo daddy mi ni mo jo ni yen apere pe eyan jo eniyan ni mo nsoro le lori yen o bo se le ye yin die ta ma so pe eyan resemble eniyan o de resemble lagbaja o sugbon resemble yen ko to ko jo to bi un ti mo mi ko o jo gan wan taye kainde yen a mejeje a o mo yato laarin taye ati kainde a o mo iyato laarin taye ati kainde bo se darapo mo mi baba mi share message yi o kere tan share 25 times invite 25 people bi o ten se be gbogbo egun afijo to nja ninu iran re iwo ma dominera wa bo lowo egun yen loni sugbon ma so pe afijo pe kin kan ko jo eniyan ju now mo tin tumo re fun ide ide o afijo ke nkan ko jo eniyan ju jo eniyan ju iwo gan pare ani a mo mi ni mo jo pe awa nlo nu e bayi de de iya re tabi ya ti mi na won marry age of 40 tabi 42 won wa to ni idaduro fun bi odidi 3 years kan to ri omo bi nigba to wa bi eyin na won to wa ewo won to wa ni idaduro oya bi odun bi meje si merin si meta miran kan to tun bi elomiran tele yin ma wa wo nigba teyin na wa ma wa mari o wa ke to ri rona lati mari e wo bi age of 41 yen omo kan sojo le wa bi eyin o te ti lori ofe lati wa bi meje nipa re number 1 to ba wo ru yen bi gege bi apere wa ri wi pe o ti jo iya to bi o nitori pe ogun to da won duro nigba yen o ti da iwo na duro e ti wa mo gbo ibele wi pe egun kiyan wa lai ni idi ko si bi egun se le wa ko mo ni idi ogun kiyan wa lai ni idi ko si ru ogbon tori da ko si ogun ti n ja eniyan laye ti kin ni idi o ma ni idi kan o ma ni ohun ti o sokunfa idi e nigba kan mo ti soro yi ri lojo nigba kan ri nigba kan ri mo ni idile kan wa mo ni a lo gbadua ona ikere yen le ma gba wo be njo ta n lo be ti mo fe lo gbadua baba yen je eyan olorun gan o je eniyan olorun pastor ni won de je ore mi agbalagba ni won but won beru olorun pupo won je aladua won wa awon idile won won ko ohun wa lati lo yibo o wa ko awon idile won wa ni redemption camp awon ebe na fi pade ojo yen si mo wa won wa invite mi pe ki wa gba adua fun won ninu redemption camp so nigba ti ma de redemption camp emi ata won iranse olorun kan ba se n gba adua lowo bayi emi oluwa so mi pe baba mo ri pe gbogbo yin o ni bi kan gbendeke bi te gudo de but e ma n yara goke but to ba ti ku die ke doke tan e de ma jabo pa de gbo ile bi ti e de bi gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí sọkún nìyẹn kí lélẹ́yìí kí ló ṣẹlẹ̀ bàbá yẹn ní ẹ̀sà ẹ ti rí wa tán
won ni brother wife oga ni ile ise bi bye ni Nigeria brother wife ni ologun ibi bye lode eni ni bank ibi bye lode ṣugbọn lọwọ kan o wa le lojiji emi gan ti mo duro fun yin custom officer ni mi ko to di pe mo lo si ilu oyinbo ṣugbọn bi mo ṣe goke to mo wa le iba ma si ti pe mo olorun titi di oni na be ti se nwo mi ti mo ti se nsise olu bayi mo ni isoro idi ni wi pe nkan o se bo se je ko se fun mi mo ṣugbọn mo jọ la wi pe olorun ti le pe mi won wa be pe ke lona bayo ati agbadu awon ojo yen ibi ta tin gbadu awon oluwa se wa loju mo ni esa a ma lo si ilu yin abaye wa be lowo mi pe esa ilu onke pe awon o le lo bo ti pe tawon ti lo be mo mo ni ka ma wori e ma wo tan pe legun o ke le mo bi iyere yo se si to loni ko le mo iru nkan ti mo so yi sori ti o ba ri eni tumo ogun to nja o fun o wari po le pe die ko to bo kuro ninu ogun ni mo se nso fun yin wi pe oni ori ofe lati lo sinu inbox ma ba wa check inbox yen oga ki oga boya message won ti debe so to ba ri eni tumo fun o wari pe o ma soro die fun o ko le ri ona bayo kuro ninu isoro kan tabi ogun to le wu ki o ma ja o nti mo gbe anju lati wa so fun be lele yo nigba ti okunrin ye ta gbera mo ko awon iranse olorun a nlo a de oju ona ba ti de ikere akoja ikere ba se waju moto wa lo ba je moto ti o sin to je moto tutun a wa lori moto yen titi di ale mechanic de be to invite won ba wa to moto yen lati a ikere bi ado ikiti mo ro pe bi owo ago meje ale ngba ta ma de ado ka kan fi kokoro ka start moto won gbe battery si mechanic wo gbogbo e wo a si le file sinu gbombe se bili pe ba se nda do pada ta ki kokoro si bayi owo kan ni moto lo down nitori pe ka ma ba le raye de ilu yen sori ojo ti adua eyan ba ma gba isumo ngogun gan pupo o emi si leleyi mo ri okan igbagbo awon idile yi ati baba pastor yi ati imura àwọn ènìyàn wọ̀nyẹn mo wá padà lọ́jọ́ kejì mo ní à ń lọ tí ẹ bá ọ̀rẹ́ mi kan wà àwọn ló ṣe ọlọ́pàá òkùnkùn tẹ bá wo fíìmù ọlọ́pàá òkùnkùn yẹn ó tẹ̀lé wa lọ lọ́jọ́ kejì ta fẹ́ lọ àwa gbé mọ́tò tiẹ̀ mo tún gbé àwa kó bí mọ́tò bíi mẹ́rin márùn-ún àkó lọ pé dandan sẹ́ a gbúdọ̀ dé ìlú yìí bá a ti tún dé bí ọjọ́ yẹn ibi irú ibi tá a dé lánàá bí mọ́tò wa ṣe tó dákú lẹ̀ lójú ọ̀nà ó tó takú a pé ka mọ́rọ̀ ọ̀nà débẹ̀ mo ní rọlẹ̀ pa ẹ̀yin tó kù ẹsẹ̀ láàfin rìn débi bíi tí bí ó máa fẹ́ gbà wá láyè ká lọ ká mọ́ farọ̀gùn adénú ìlú yìí o adé inú family house wọn yẹn a sì gbàdúrà jẹ́ pé wọ́n rí ẹni tí a ti dá dúró láti bí ọdún mẹ́ta márùn-ún mẹ́fà tí wọ́n pè padà tí wọ́n san owó fún padà tí owó iye ọdún tán ti dá dúró wọ́n san padà fún nígbà tó bọ́ kúrò nínú ẹ̀gbọ́n gbọ́ ò kí wọ́n á ṣe gbogbo wọn ló bọ́ kúrò ẹ̀yà kan ló jáde kúrò ńbẹ ẹjẹ́ ń fún yín ní ìjìnlẹ̀ kan tó lágbára ẹ̀gbọ́n kì í kú ẹ̀gbọ́n máa ń shift ni lórí ènìyàn òbí ìgbà tá a bá sọ pé a rí nǹkan kúrò lórí ẹ̀ ẹ̀gbọ́n yàtọ̀ sí ẹ̀mí bó tilẹ̀ jẹ́ pé ẹ̀mí náà ló ń bá ṣiṣẹ́ ẹ̀gbọ́n kò lè kú tí ẹ bá lọ sí genesis àwọn ibi tí mo sọ pé àdìtú làwọn ọ̀rọ̀ yìí fún yín lónìí ni tí ẹ bá lọ sí genesis chapter 3 ibẹ̀ yẹn gangan lẹ́gbọ́n ti bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ pẹ̀lú ejò pẹ̀lú ènìyàn pẹ̀lú obìnrin àti ọkùnrin nínú obìnrin ìbá jẹ́ ìyàwó pastor ìbá jẹ́ ìyàwó imam ìbá jẹ́ ìyàwó afa ìbá jẹ́ ìyàwó wòlíì tálẹ́rí tó ń bí ọmọ lónìí nínú ìrọ̀rùn tó jẹ́ pé tó bá fẹ́ bí ọmọ yóò bí ọmọ nínú ìrọ̀rùn ẹ rí wípé kò sí yóò la ìnira kan yóò la kọjá irú ìnira wo ni mo ń sọ fún yín pé yóò la kọjá yóò ẹkún máa pọ̀ kó tó lè di wípé yóò lè bí ọmọ kí ló fà á òun ní ẹkún ọjọ́ sí tí olúwa
to ti fi awon obirin to ti fi won gun e ma wo egun orisirisi lo wa o egun latodo olorun wa egun ile wa egun eniyan wa egun orisa wa egun ibi ti a ti bi eyan wa orisirisi egun lo wa idi ni e te se ma ri wi pe won ni won se ori oro ile fun eniyan o le je pe igba ti oko eyan ba ku ni won so pe a je ka o gudo se nkan bayi ninu idile bayi tori pe ti o ba se nkan kan buruko a ma sele si awon egun kan ni jo ti o ba je pe network o je ko gbo wa dada je ko ye wa wi pe network ko da to ba si da mo fo kankan mo fi ba wa lo egun o ma yi kuro lori eniyan luwa le yi bi gba teyan bo aso kuro na iyan wa tutu mo si pe omo teyan ba bi pe ki egun ma ja aya fi to ba gba dua fun abi ti idile e to jagun ajaye to se ogun to bori bo se n dara po mo wa ma se a message yi tokan tokan ko de fi ori ofe ko fi ma listen si wa bi a tin ba oro yi lo fun e ki wo na ko dide fun igbala awon elomiran egun lo se okunfa isoro ti opopolopo yin la koja loni egun lo se okunfa isoro ti emi na la koja loni sugbon ona ba yo wa bibeli wi pe nitori eyi ni omo olorun se fi ara lati pa ise isurun so oro egun yi a ma gbadura le lori laarin iseju die laipe be na si ni wi pe ohun la o ma sise le lori ninu ipade woli meje wakati meje ni igba akure ni ojo Saturday ose yi bo bi o tin se be owo anu oluwa ati agbara olodumare yo ba mi sise lori aye e egun afijo egun afijo o ma nje nkan abami o nje nkan agbara bi pe omo iya merin le bi ki ya bi omo merin kan mo ri kankan ko jeyan ninu won ati fi aye won gegun ni ilu kan won pe ni oka mo lo se so ji nbe ngba kan mo tun je ke mo egun ni ya o mo wa so fun pe igi ya fe gigi danu mo ni oluwa ni ka ge an baba yan wa so fun mi pe prophet se ba dua le ewo ni tigi gige won ni sugbon agba olorun ijo apostoli ti kristi ti o pe yin agba gbo wipe e o le so nkan ti oluwa o ba fi sin yin lokan pe e o le so mo wa pe awon youth tan wa be mo ni ka je ka mo gege yen ka te to ge mo ti yo advantage mi mo ti be se gege lo bi a se gege yen bo ti soro yi ri na nu awon messages kan o ti e wa ri kini kan wa tan pe ni aba ni ile yoruba in se lada o lada ko but aba ni won pe ninu e lohun a ri bi meji bi meta omo mo yi pe eyo kan jabo won di roolu e mo wa ntu yen ni pe afo kini yen nte bi oluwa dari mi le lori ni o afo ninu atuwari lai lo dudu awon ogun dudu kan won fi we o sa tu awon kini yen ngba ti mo ma tu tan a ri oruko omo iya marun ninu e won fi won gegun to ni agbara wipe bo ti kan kawe to laye eru ni won ma se won ma pe ko si ona ti ya won fi le layo ni won lori e ma gbagbe o iya won wa pelu wa lori oke yen lojo ta wi ni ilu ti mo daruko fun yen je mo wipe iya yen bu si igbe kan to ni agbara pe esa ohun leleyi won wa lo adabi kan le won lori pe adabi ti ko ba je wi pe enikan lo je oko fun emi ati iwo ikeji adabi ti were o ba ba on ni ajosepo nitori pe ko n le ba ti yin je se ri aye bayi opolopo ti o ma aye ni mo so fun yen o tori loni mo so fun opolopo yin pe te ba wa nilu oyinbo mo so pe ogun ti tan wa ri mo pe ko opolopo n to de lu oyinbo yen inu isoro lo gba de lu oyinbo o to wa de lu oyinbo yen gan tan
ogun yen na to po bo te je pe ohun ri je die die ohun ri ṣugbọn inira po ta ba ko opolopo to wa lo yinbo sile e ri pe 20% lo le so wi pe ohun wa ninu irorun ninu irorun pe ohun o fi wahala se ohun ko ibudo awon to ti wa ninu irorun gan won damu bi awon ikoritakin ko to di wi pe won dominera ko to di pe won ni ayo bo se n dara po mo wa yen ma share message yi bo se n share ona anu ti e yo bere si si iwo na de ri owo oluwa now nje believe pe ele okunrin kan wa lara awon omo iya yi to je pe professor ni professor ti e koko lo n gba ni danre to fi roko o dako o ni PhD je PhD ni ka pe na ka wo lori PhD ṣugbọn ki koko yen ki n ṣun logbin o ki n ṣun logbin koko ni yen koko yen ko nko logbin o n jiya ṣugbọn lẹyin adua ọjọ ta n wi ọrun ṣi ẹni to n bẹ nidi ogun aye won ohun funrara rẹ lo pada di eniyan lasan ohun funrara rẹ lo pada ru ogun ara e nítorí pé àgbàdúrà ó lè jẹ́ pé torí ẹ̀yin péréte kan lónìí lolúwa ṣe rán mi tàbí níbéèrè yìí ló ṣe wáyé bí ó tilẹ̀ jẹ́ pé òun gangan ni a kò rí gbòòrò ìpàdé wòlíì méje wákàtí méje tó máa wáyé ní ìlú Àkúrẹ́ ní ọjọ́ Saturday tó ń bọ̀ yìí ó máa jẹ́ ìpàdé alágbára púpọ̀ tó jẹ́ pé o gbúdọ̀ miss ó máa jẹ́ àwọn àdúrà tó máa le gan tí mo sì ń retí ẹ pé dandan kò gbúdọ̀ wà nínú ìpàdé àdúrà yẹn a parí ti ẹ̀yẹn ẹ jẹ́ ká tó lọ síbì kan wọ́n ń pè bìkan ní ọ̀gbẹ̀ẹ̀sẹ̀ ní Àkúrẹ́ tẹ́lá ti kọjá Àkúrẹ́ tẹ́fẹ́ máa lọ sí ọ̀nà ọ̀wọ́ wọ́n ń pè bìkan ní ọ̀gbẹ̀ẹ̀sẹ̀ odò ọ̀gbẹ̀ẹ̀sẹ̀ yẹn ṣọ́ọ̀ṣì kan wà lọ́wọ́ ọ̀tún tẹ́ bá lọ sẹ́ màmá yẹn mo lọ bá wọn ṣe crusade I think be 5 years ago àbí 6 years ago wọ́n ń pè bẹ̀ ní ìlú Àbò ṣọ́ọ̀ṣì màmá yẹn tóbi báyìí bí tí mo ti wá ń ṣe sọ jí lọ ńbẹ̀ èrò ti wà lórí fídì wọn mo ní ìyá mo ní olúwa sọ fún mi pé nígbà yẹn pé kí n lọ gbàdúrà níbi odò kan bí ìsẹ́lẹ̀ lọ màmá yẹn wá sọ pé bàbá ẹ ti bá mẹ́tọ́ fóònù èmi àti ọ̀rẹ́ mi àpáta prophet àpáta ìyẹn wà ń jẹ̀bọ́ọ̀dẹ̀ ó tẹ̀lé mi lọ ìsọjí yẹn a wá gbéra a lọ síbi bíríjì yẹn a wá sọ kalẹ̀ sísàlẹ̀ àṣà gbàgbà èrò ọkàn mi ni pé àdúà la wá gbà níbẹ̀ yẹn gẹ́gẹ́ bí ohun olúwa pé kí n pàdé òun bẹ̀ láàrin ìṣẹ́jú mẹ́sàn-án àṣà ṣe débẹ̀ àgbàdúà ńgbà gbàdúà síwájú tán ẹ̀mí ẹ̀ kàn tà nípa ẹ̀rí pòkúta wà nínú odò ọ̀gbẹ̀sẹ̀ yẹn ọwọ́ òsì ẹ̀ la yà sí òkúta wà ń bẹ̀ orí òkúta wọ̀nyẹn la wá ń rìn kiri bá ṣe ń rin orí òkúta yẹn bàbá àpáta sọ pé prophet kí n jẹ́ ká tètè máa lọ síbi bẹ̀ pé a ti lo ìṣẹ́jú mẹ́sàn-án ojú ti máa ta báyìí ẹ máa wo igbá ni kíní kì í ṣe ẹ mọ ìkòkò tán máa ń fi bí kíní ẹni hun tí àwọn ìyá ayé àtijọ́ yẹn tí wọ́n máa ń pa owó sí kì í ṣe amọ̀nà fi ṣe léyìí wọ́n ṣe bí igbá but wọ́n hun ni wọ́n hun bí ẹni wọ́n hun bí ẹni àti dérí ẹ̀ wọ́n wá fi orúkọ àwọn kan wọ́n fi sínú ìkòkò yìí wọ́n dé sínú wọ́n fi àwọn òwú dé pẹ̀lú láìlọ́n wọ́n fi síbẹ̀ ohun tó jẹ́ bí ẹ̀gún tiwọn ni wípé bí àgbàrá yẹn bá ṣe ń gba orí igbá kọjá gbogbo eré ayé wọn gbogbo ni komi yẹn kó mọ gbọ́n lọ ni kó mọ gbọ́n lọ pé tó bá gba dé ìkòríta kan ó ní iye ọdún tán fún wọn pé ká máa ya wèrè níbẹ̀ láì mọ̀ wípé ọmọ kan náà wà ń bẹ̀ nínú ìsọjí yẹn náà ìgẹ́ tó jẹ́ ọmọ ìdílé ibi tí a sọ yìí sórí ọjọ́ tí ènìyàn bá ti bá ohùn tàbí wòlíì tirẹ̀ pàdé mọ̀ wípé àpẹẹrẹ pé ogun ti ń lọ nínú ayé ẹ̀ díẹ̀díẹ̀ ni tó bá ti gbàgbọ́ tí gbàgbọ́ rẹ̀ sì rọ̀ mọ́ tó rọ̀ mọ́ pé kò sí ohun tí olúwa kò lè ṣe ẹ mọ̀ pé mo fẹ́ràn orin kan màá mọ̀ sọ pé bàbá kò máa sọ ohun tẹ ò lè ṣe bàbá kò máa sọ ohun tẹ ò lè ṣe
ewa wonu aye mi o ke wa fa aye mi dara rere bo se dara po mo wa yen ma se message yi oni je ojo oro igbani niyanju o si je ojo adua won ni bi omi se ba tin koja lori awon eyan won yen won ni gbogbo ire aye won ki omi yen ko ma gba lo ko ma won wa ko awon adabi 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 so sinu e awon awon ayajo buruku buruku won so sinu e ti o ma deru ba eniyan awon ayajo ibi ti o gbomi je ki koro loju eniyan baba patara en to ba yi un prophet oni ke le wa deru bibi mo ni baba mi o dede wa mo ni ohun oluwa ni se rigba ta de be mama mama yen so pe woli oni ko sin kan ti Olorun ko le se oni ko si si ona ti Olorun le gba lo awon woli re je nso ti to fun e mo si lara awon to so wi pe ko si woli mo si lara awon to so pe ko si pastor mo do e bi Olorun yen oni igbo ti daru oni kaluku wa ni woli ṣugbọn gbọ dada o lopọ igba iran nikan ko le yan fin mo woli o ai mo ye ran tan ti le ri si o to le mo si ona bayo mo gbo message kan lodo pastor kan laipe okunrin yen wa so lati America o le we o lo le ma le daruko e o so pe ojo Peter alo isoro bye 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 nja e ko be si sori siri si sori siri si o lo le ma le so fun e o ni ṣugbọn iyen o tumọ si pe oluwa ohun ki n ṣe woli mo ronu lori oro yen looto loni lopo igba topolopo yin ba wa ninu ipejọpo tabi bo ti n wo mi ti an ba ti ma daruko re tan kan ma so pe o je yan lana o je balana o jamala lana lopo igba o ti le gbagbo wipe pastor church pe olorun n lo ni program wa ta pari tan ni ogombo every mo se program kan tan ore mi kan lara awon alase orile ede ko wa pe mo prophet o lo pe to ti ri yan mo bi ru iyen o o ni olodun de lo yi de bi pe e so iye omo to ku mo owo eyan lodun bayi odun bayi odun bayi o ni da ojo yen de ni first and te kokko ma wa se mo oga mo ni kin se pa riran mo ni woli mi wa mo ni sugbon awon eniyan ti gba duro lori iran julo loni ju pe kan sun mo olorun iran ju kin je ke eyan sun mo olorun o to ni mo so fun woli lo ma bo nigba to o fi olorun sile won le riran ti oko wa ninu ese nje o mo pe iran tan ri si o pelu ninu ese to wa nje o mo pe ko le la na ko le je ke iran re yen ko wa si mu se ko le je o gbogbo iran tan so fun o yen bibele pe a o le wa ninu ese ka ni ke o fe ko ma po si oni kamari wa ri na si o won ka unje to je won ka omi to mu ṣugbọn lai ni igbala nje o mo wi pe ofo ni o le se ti elomi a se ma lo si church a ma lo church orisirisi a ma lo camp orisirisi isoro to n gbe lo sile ko si le debe tan kan mo riran si ko le debe kan mo soro nipa ogun to n ja ṣugbọn dat ogun yen ko se kini di eni to le fun ni isegun olorun o ti file mo so fe yin kan laipe mo ni tin ba mu o to n kunle kimi oko re nile to le kunle ki to beru oko tori pe woli re riran si o pastor re riran si o da keyan bu ola fun ranse olorun sugbon je o bu ola fun eni ko file si ligan mi n lo be yen loni o mo kan mu yin lo sawon ibi to jina to jina ni o mo wa so fun omo obirin kan to ba wo program yen o ile lo wo oru friday to koja itase atokunrin atobirin mo ni oluwa so mi bye eni kan so pe omo nkan ku lodun to koja ikan ku lodun yen ikan so pe losu to ti e ti koja yi baba omo ohun kan o ti ku awon meta won wa be nkan ta wi o kini nkan ti mo gbeyanju lati so fun yin ohun na re o omo ko dede ku mo won lowo egun ni po omo mo won lowo a opolopo ninu won ki ya won to ki
àwọn lóko ẹgbọn ti pa àwọn àbúrò tí wọn ó ti pa àwọn ẹgbọn wọn wọn ní orí ọfẹ ó túmọ̀ sí pé ọlọ́run dá ẹnìkan sí nínú wọn àwọn ẹgbọn kan mọ wà tó jẹ pé yóò dá ẹnìkan sí yóò tó wá bẹ̀rẹ̀ lórí ọmọ ẹ má gbà pé o bíbélì wí pé èmi ọlọ́run mo máa ń bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ìran kíní ìran kejì ìran kẹta ó ní dé ìran kẹrin pẹ̀lú mo fẹ́ kó máa worú ẹ̀gún tó lè wà nínú ilé yín ni mo ṣe sọ fún ọ lẹ́ẹ̀kan wípé tó bá kíyè sí nǹkan kan bí ẹ̀gún àpò bí èpè tàbí ìbéèrè lórí ohun tí mò ń sọ yìí lọ máa fi sórí inbọ́ọ̀sì wa báyìí kó lọ máa fi sí àwọn mídíà wa wọn á kọ́ jáde fún mi màá wò màá lè fún ọ ní àmọ̀ràn ìdí nìyẹn tí bá ṣe parí tán tó lọ ń fi sí ó pọ́síbù ṣe pé lọ́pọ̀ ìgbà bíi 5,000, 2,000, 3,000 ti lè lọ wo program kó jẹ́ pé lẹ́yìn nìyẹn ó ti lè gbé mẹ́sẹ̀jì ẹ̀ ó ti borí ẹ̀ kọ́nà mọ́ lè tètè kan so títí tá a fi parí o ní orí ọ̀fẹ́ láti máa fi ìbéèrè rẹ tí ò bá yí ọ bóyá inú ìdílé tí wọ́n kíyèsí o ní tètè máa fi sínú inbox mi lórí prophet sam olúalọ kò kàn inbox wa ńbẹ so tó bá lè tó lè ṣe kò jẹ́ dídán kó fi sórí page bí kárí but wọ́n monitor ẹ̀ so ìyẹn ò ní lórúkọ ẹ nínú kò á kọ̀ọ̀rá lọ fi sínú inbox wa lórí prophet sam olúalọ prophet ní wọ́ọ̀lù tá ń lò yìí gangan lọ inbox wa nínú ẹ̀ tó bá ṣe ẹ̀ wá rí pé àwọn abamisáré wo jáde tó ọ̀rọ̀ ẹ̀ bá nídìí pé irú àdúrà báyìí ló gbà á fún ọ náà tó bá sì ti jú náà o lè post ẹ síbi bí ọwọ́ mo sọ nínú program kan ọwọ́ tó bá kì í dun ènìyàn wọn kì í gbé sí abẹ́ aṣọ ọwọ́ tó bá ń dun ènìyàn tó bá gbé sí abẹ́ aṣọ ò nílé tètè rẹ ni ràn ọ lọ́wọ́ ọwọ́ ń dun ọ òun kà á pamọ́ sábẹ́ aṣọ dọ́kítọ̀ lòun fẹ́ wo ní ẹ̀jọ́ ẹ má ṣe wẹ̀ mọ́ tánjú mi bẹ́ẹ̀ yẹn lábẹ́ aṣọ wàá rí wípé ọwọ́ yẹn á kàn máa jẹrà síwájú àti síwájú sí ẹ̀gún àfijọ ó lágbára púpọ̀ débi wípé gbogbo ẹni bá jọ ọ́ náà lẹ̀gún yẹn á máa nípa lé lórí gbogbo ẹni bá jọ ẹ ṣùgbọ́n tí mo kọ́kọ́ kà sí yín ibi tá a wá lọ lẹ́ẹ̀kan mo ní kò sí pásítọ̀ tàbí àfa tàbí wòlíì tíyàwó ẹ̀ ń bímọ nínú ìrọ̀rùn yóò rọ̀bí yóò kígbe tó á tẹ̀dé stage kan wọ́n lé ní kan ṣe operation fún kọ́mọ yẹn kó mọ́ bá kú ìyẹn túmọ̀ sí wípé nígbà tí ìnira yẹn bá pọ̀ jù obìnrin kan tán bá wà tí ò bá bí ọmọ fún ara ẹ̀ tán bá ṣe operation fún ẹ rí mọ̀ pé ojú àpá kì í jọ ojú ara ẹ rí pé nǹkan ó máa feel pains lórí ẹ̀ fún ara ẹ̀ lórúkọ jésù olúwa olúwa yóò bá mi ràn yín lọ́wọ́ ọkùnrin kan wà nínú bíbélì tí ẹ̀gún mú ṣùgbọ́n tí wòlíì rí ẹ̀gún kúrò lórí ẹ̀ Genesis 49 ẹ̀gún kan wà tí a rí kúrò tí wọ́n fi kán fi ọkùnrin yẹn gẹ́gùn ṣùgbọ́n nípasẹ̀ wòlíì a rí ẹ̀gún kúrò ní orí ẹ̀ Genesis 49 láti ẹsẹ̀ kìíní Jacob sì pe àwọn ọmọ rẹ̀ ó sì wí pé ẹ kó ara yín jọ kí èmi kí ó lè wí ohun tí yóò bá a yín lẹ́yìn ọ̀la fún yín ṣe rí báyìí Genesis 49:1 àti dé ẹsẹ̀ kejì ẹ kó ara yín jọ kí ẹ sì gbọ́ ẹ̀yin ọmọ Jacob kí ẹ sì fi etí sí ti Israel bàbá yín Rúbẹ́nì ìwọ ni àkọ́bí mi agbára mi àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi títayọ ọlá àti títayọ agbára ẹni rírú bí omi ìwọ kì yóò lè tayọ nítorí tí ìwọ gun orí ẹni bàbá rẹ ìwọ sì bà á jẹ ogun orí àkẹtẹ mi tẹ bá wo ibi tí a kà yí ẹ rí wípé bàbá ara rẹ níbí ló fi gẹ́gun dídí mi mo ṣe sọ fún yín pé ẹ̀gún kì í wà láì ní ìdí kò sí ẹ̀gún tó wà tí ò ní ní ìdí kò sí ẹ̀gún kì í wà kó mọ̀ ní ìdí ó máa ní ìdí ó máa ní ohun kan tó ṣokùnfà ẹ̀gún yẹn ohun tó ṣokùnfà ẹ̀gún eléyìí ni wípé bọ̀dá ẹni tiẹ̀ ó gun ẹrí ẹni bàbá rẹ̀ tó gùn náà ni wípé ó bá ìyàwó bàbá rẹ̀ ó bá lájọṣepọ̀ ìyàwó bàbá rẹ̀ ó bá dàpọ̀ yẹn ni wípé ó bá ní àjọṣepọ̀ bàbá rẹ̀ dẹ̀ rí
So o wa mu ki baba re ko figekun egbo Rubeni lo ye ko tayoju lara omo Jacob tori pe akobi mo nje ipa ti agbara akobi ma nje olu omo ati olokiki ninu bibeli pataki julo ni orile ede Israel akobi lo mo di ile mu fun baba nje mo pe egun yi lo mu ki lo ran awon opolopo akobi loni e lo ko gugu akobi jo sile ki e lo wo won ninu idile kan ta ko idile marun jo o ma nsoro ke tori akobi ko to le ni oro pupo e ri pe awon aburo tan bi tele won lopo igba won ma ntayoju awon akobi lo e lo wo gugu opolopo ile kini di oro wa nu iyen tori pe afiran mi ki ma gbadua fun awon akobi iye obirin tabi okunrin ti obirin nigbe wa nsisi to ba ba okunrin lajosepo tabi to okunrin ba won ni nkan papo e ri pe eje won daddy for 2 years I have been okay ma ba mi wo comment awon eyan won yen loruko Jesu Oluwa yo dara fun yin ah boy anti mi o mo oruko yin sugbon mo mo pe ade lo gbe yin Tim Thompson ade a ma ka message yen dada nisin to je pe a o mo nkan ti aye re ti to nilo loruko Jesu Oluwa yo dara fun o Tim mo so fo ni pe mo ma ni ore ofe afiran mi be lati ma gbadua fun awon akobi mo si ma nse gan even though yearly mo ma nse ni ilu Eko mo si ma nse be ni ilu Ado Ekiti bẹ́ẹ̀ náà ni mo sì máa ń ṣe bẹ́ẹ̀ ní ìlú Àkúrẹ́ tí a ń pè ní Ògo àwọn àkọ́bí mo fi máa ń gbàdúrà fún àwọn àkọ́bí ni tí ẹ bá kó ìdílé bíi méje sílẹ̀ tàbí márùn-ún agbára lẹ fi lè rí first born méjì tó tayọ jù ó máa ń ṣòro gan kẹ tó lè rí wọn tẹ bá rí méjì ibi tẹ ẹ ti rí àkọ́bí méjì tó bá tayọ jù ẹ ti rí second born or third born to je pe owo e ati jisowo pupo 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 kilo fa akobi lo ma nfori ti ogun ati ekun jade akobi ma nsi ona fun aburo ni e ri wi pe ti o ba lowo aye tabi owo ogun ninu e ri pe akobi omo o ma n ni idojuko pupo ju àwọn ta bá bí tẹ̀lé wọn one àkọ́bí ọmọ tó bá tó ọmọ ọdún mẹ́fà sí méje tàbí mẹ́jọ tá bá lọ sílé ìwé mo tún ń ṣe àpẹẹrẹ nìyẹn o mo ń sọ àwọn nǹkan kan tó jẹ́ ìjìnlẹ̀ àti àdìtú fún yín àwọn àkọ́bí ọmọ tó jẹ́ first born tàbí ẹ rí pé tá bá lọ sí school tí ẹ̀gbọ́n bá ṣáájú àbúrò délé wọ́n á bèrè lọ́wọ́ ẹ first born pé àbúrò rẹ dà ẹ gbọ́ mi dáadáa o wọ́n á bèrè lọ́wọ́ ẹ pé àbúrò rẹ dà tó bá tẹ̀ jẹ́ pé àwọn obìnrin mìíràn tán láìkì second born wọn wọ́n á lé ẹ̀gbọ́n padà tó yá àfira ó yá wà àbúrò ẹ wà lọ tó bá wá jẹ́ pé àbúrò ló ṣáájú ẹ̀gbọ́n délé wọ́n á kàn lè bèrè lọ́wọ́ ẹ pé ẹ̀gbọ́n ẹ dà ó lè sọ pé ó ń bọ̀ ẹ rí i pé wọn ò ní sọ fún pé wá àbúrò rẹ lọ ẹgbọn yẹn náà láti sọ pé a fọṣọ àbúrò a fọ abọ fún àbúrò kó tó di pé àbúrò tójú bọ ẹ mọ wípé ọrọ mi olóye ènìyàn ló le ló tó wá sí nínú ẹmí tàbí tó jẹ ọlọgbọn ìjìnlẹ ọrọ mi kò lè tètè yé ọ but mo mọ wípé ó máa ń yé ẹyin ẹni ẹmí púpọ ó sì jẹ ó máa ń jẹ ọ̀nà àbáyọ bí ọlọ́run ti fi ń lò wá fún yín bá mi wo ẹlòmíì kankan síbi bẹ́ẹ̀ kó mọ̀ tètè má bá mi kọ ọmọ jáde lórúkọ Jésù Olúwa yóò dára fún ọ mò ń sọ̀rọ̀ fún yín lórí ẹ̀kún àfijọ́ now tí ẹ bá wá lọ wo àwọn àkọ́bí wọ̀nyẹn ẹ̀kún yẹn máa ń ṣiṣẹ́ púpọ̀ lórí àwọn àkọ́bí àwọn ẹ̀kún àfijọ́ kan wà tó jẹ́ pé orí àwọn àkọ́bí ni tó bá mú àkọ́bí eléyìí ọmọ tí àkọ́bí yẹn náà bá tún bí ẹ̀gbọ́n yẹn á tún ṣiṣẹ́ lórí ẹ̀ ó lè fi àwọn àbúrò ó lè fi sílẹ̀ ẹ̀gbọ́n yẹn ti di àfijọ́ now ṣẹwárí ọkùnrin rúbẹ́nì yìí tí wọ́n gẹ̀gùn fún níbí nítorí àkókò
o bo kuro labe ekun nigba ti o pade woli ti aran si bele wi pe kirubeni ki o ye kiru omo re ki o mo se mo ni iwon bo ma gbagbe o eni tan ni ko ye kiru omo re ko ma se mo ni won o tumo ti wi pe o te bo kuro labe ekun baba gbe se pe woli sure fun nipase ohun olorun e wa gbo opo ko to deru ikorita yi o ti jiya fun opo igba die ekun ki lo ma wan sokun fa egun ma so awon nkan bi meje to ma sokun fa egun e je kin lo bayi na mo ma fe ke farabale pupo pupo ke gbo mi daada loni ke le mo be se gbadua to ba ni egun afijo o nja o ri pe mi ti gbadua nbi fun yin lataro mo kan gba yin ni moran mo kan ba yin soro now kate to de bi be kin to fi awon apere awon kankan to nse okun fa egun fun yin eje kin eje ka ka ise kerin ka wa wo enikan si Simeoni Levi arakunrin ni won ohun elo eka ni ida awon seri bayi awon elo miran tun niyan o baba yen nso gbogbo isele to ma ma kene si won ida to wa lowo won to ye kan ma fi chode won fi pa awon idile kan won fi ba tawon kan je ohun to nsokunfa egun ohun ni wa ibi ti awon eyan wu o le je baba re lo wu wa ibi o le je iya re lo wu wa ibi o le je egbon re e je nso mo ma nso fun yin pe emi oluwa lo mi o le tan ti paso ba ti en tan tabi ti woli ba tan iwo fun ara e ko ye ko tan ra e se ri awon kan kan wa to je pe eyan ma n dimu to ye ki o mo kiyesi popo popo o le tan eniyan meji o le abi o le tan eniyan meji yen ni wi pe ke ma tan bayi ko to ma tan mi ka ba jo ma tan ra bo iwo ma mo ninu okan re lo yen pe o n tan mi emi na ma mo wi pe mo n tan o sugbon o le ma mo pe mo n tan o emi na le ma mo pe o n tan mi sugbon emi fun ara mi ma mo wi pe mo n tan o iwo fun ara e na ma mo pe o n tan mi sheri awon ti o le bo kuro ninu ogun mo ma nse apere won dada awon na ni okan ti won ti gbagbo ti won ma ntan awon awon kan wa won didi ma ntan ra won gan oni baba ojo ade se korin kan oni eni to gbin ogorun ebe to so pe igba ebe lo ngbin yen ni pe 200 ears ni kan ti o gbin ni isu o wa so pe 400 ni igba to ba ti je 200 e tan wa ri pe wa pe di 200 to ku wa pe bi e ohun to n sokunfa egun iwa ibi to wu ni ori oke yi ohun to ni itumọ gidi ni o ti o le elo baba kini ona bayo mo se se mo se se sise mo dabi alaimo se mo n bo lori e won ko oro yin le ma da yin lohun mo ni iseju die loni lati ba yin sori idi niyan ti mo se ni ko ma fi message e ma fi sibi tabi ko ma lo sinu inbox to ba de fi ara balẹ gboro yi lo na wa ri wi pe ogun yen ma se nisin tori pe ninu oro bibeli pe nipa gbigbo ni igbagbo lo ti nwa to ba gbo lopo igba o se se ko mo ri solution bo to ba gbo to de gbagbo wa ri wi pe ogun yen o ma se loke lori oke ta wa yi inu yara kan ni mo wa bayi ko ba ri mo ipo ri oke ni mo wa lowo lowo mo minister lowo bi iru ele mo sise lori egun nigba yen o ti pe gan bi ti mo ti gbadua lowo emi oluwa wa so fun pe obirin kan wa nbi pe anti nkan bayi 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 lo se o igba yen ki n soro ere o ele ki n se film o but ninu opo message mi o to ni mo n so fun e o wa lara awon nkan ti awon eyan fi n se film loni mo le so fun e pe to ba mo ri oke yi dada awon gbaju gbaja o elere ori itage gidi won ma n wa si ori oke yi to je pe inu ta ba so tan ri won so di film agbelewo sugbon awa je nikan to je pe a o le ma so wi pe a to bayi a se bayi e opolopon n te wa sinu program wa ni keja e ri awon ilere to je star
ta ma wa sinu ipade wa ta ma nse ni keja te ba te kan ba pade nbe tabi te ma wa si ori oke ni te ba won pade o ma je loro lara message mi n to sele awon awon ta gbo fo di testimony fun awon eniyan lo pada nbe be anti yan wa gbadura fun ko won ati pastor wa fe ma lo lojo keji oluwa wa so fun pe ki pastor ma se ko ma je kan ti yan lo pe ekun kan wa lori e orisirisi ni won o mo wa ni anti mo ni won enikan fi ogegun mo ni to ba de bo kuro nu egun yen ko le so na bayo o lesa o ni mi to to enikan fi un gegun mo ni ki lo sokun fa egun yen mo mo pe ma keko kan ninu bibe yen se ri eni to ba ti fun oga yen anti yen lowo ju oni bo se ma store won o to ni mo so fun eyin o lori oke yi lo ti sele nte mo so pe ti to bi 7-8 years ti bayi seyun o to ba ti eni ba ti fun lowo die mugun 1 mugun 2 mugun 3 mugun 4 mugun 5 ke isoro erin o o le dabi erin lo je because ojo yen awon eyan ba so kun lori oke yi ni ohun lo da ti duro o ma n sikiri nile oko ni okunrin yen wa ni ohun ni ko hun wo pe won pe ko ti o wa nu toilet o wa lo hun ni ko hun pe wa mu o pe phone yen o se o ja ri pe mugun lo hun lo yoju mugun wa mugun se pe awon Nokia aye ijo yen iru Nokia mi na ni loju e se pe Nokia to ohun to ba fi store kini gba yen lara mo gbe bayi ta mo tan na yellow bayi mugun wa mugun wa mugun wa mugun wa mugun wa lo ra nte jade o wa tan o wa gbo se ta jade pe ah my dear mo pe number e number mi ko lo kini kan to fi store number mi o lo code e ni e gbo o n code e o code e ori nkan gidi baba yen wa so pe o mo lati ojo yi o ro pe alarudale ni ohun o ni gbo o gbogbo eni kenyi to ba fe ran e lowo laye o ni ikoro ati jakule lo a ma ba pade ni waju won o na wa so pe iro ni a epe lai magbonrin mo ni anti number 1 o ti se mistake ti la epe la ti o ba mu agbonrin olode o ni ri agbonrin pa ninu igbo to ba so pe ko si eniyan ibi e gbo dada eniyan ibi wa o ma so po n lo church pe ko si egun mo lori e ma so po je omo pastor tabo je omo afa pe ko si egun lori e egun le wa egun to lagbara pupo to je pe eyan ma rako labe egun yen oni so olo de ti wa faye ohun fun Jesu ohun ti ro pe leyin faye ene fun Jesu ko si wa la mo eyan ma n fi aye re fun Jesu iyan o tumo si pe ko ni ni isoro mo o e gbo mi dada o emi ma so fo pe ti ba wa asun si o mi ni so fo pe to ba gba Jesu po ni ni isoro tori Jesu Oluwa fun ara e ko tan wa o leyin yo ri iponju o ni ṣùgbọ́n lẹ tujuka tori ti mo ti ṣẹ́gun ayé tujuka tori ti mo ti ṣẹ́gun ayé Jésù fúnra rẹ̀ sọ bẹ́ẹ̀ fún wa bó ṣe ń darapọ̀ máa ṣí à mẹ́sẹ̀gì mo sọ fún ẹ pé ó kéré tán lónìí ṣí à mẹ́sẹ̀gì 25 times invite èèyàn tó bá jẹ́ pé nǹkan ti ayé ni o lè ṣí à mi 50 times 100 times tàbí kí n dúró sí mi bí báyìí kí n máa bí mo ṣe ń gbàdúrà tó mọ̀ pé mò ń bọ̀ sọ̀rọ̀ yìí kí wàá mọ sọ pé gbogbo yín tẹ fẹ kẹgùn yẹ kúrò lórí yín pé mo fẹ kó ṣe ní 300 times 500 times pé ìwọ tó fẹ kẹ wàá rí pé wàá ṣe ní 1 million wàá máa sọ fún mi pé dáàdì o ti ṣe ní 1 million mi ò sọ fún ọ pé tó bá ń ṣe bẹẹ pé àdúrà rẹ ò lè gbà o ọmọ kan ń sọ òtítọ fún ẹ ṣe ń pa àwọn òtítọ kan máa wà tó máa ń korò máa sọ fún ẹ bọ kí n máa fi gbàdúrà pé lágbẹjà bó ṣe ṣí akínní ẹ wa ti ṣe àìkọjá iye nkan ti mo ni ko ṣe à pọ̀ mọ́ wa gbàgbé o kì í sọ pé kó tó pé 24 hours bó ṣe ń ṣe à láàrin 200 times yẹn kó pé 24 hours kan báyìí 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 wọ́n á máa ṣẹlẹ̀ wọ́n á máa ṣẹlẹ̀ wọ́n á máa ṣe lọ ibùdó 50 yẹn á ṣe nígbà ìbá máa ṣe tá the end of the day wà á kàn rí wípé out of 50 yẹn wọ́n lè rí ẹnìkan tó ní testimony kì í ṣe torí pé o ṣe à ní testimony yẹn ṣe dé ọlọ́run kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òun jù yín lọ ni fat ni mo n sọ fún ẹyẹ o tọrọ to ma n koro ni o ma dabi isokuso ni ṣí à mẹsẹgì ẹ ran àwọn kan lọwọ ìwọ tí a ti gbàlà dìde fún ìgbàlà àwọn ẹlòmíràn jẹ n kúrò lórí ọrọ àti yẹn tán kí n wá fún ọ láwọn nǹkan bíi mẹta tó ń ṣokùnfà ẹgbọn wa tún ma mú
lẹyin ma tun ma mu ni jọ mi fun o anti yen a wa ni ko gbadua o ni baba yen gbeun gegun o ni baba yen wa so wi pe titi ohun otu ko tun si nkan to pa awon atobirin papo mo o wa ni o wa mu kini kini nkan ta jo sajo bara se o sa mu o lo so pe won a fi aye ran won a fi orun ran latojo yen anti yen o ti tun gbagbo o ti faye fun Jesus o bo yi ma nla la ri baba yen to ma fi ngegun to ba ti fe ni solid relationship lo ma nla la ti baba yen ati wa fi gegun to ba ti ri pon fi ngegun loju ala bayi lojo keji relationship yen ma doju se ri egun bayi se ri tan pe ni egun afi jo bayi agbadua ko to di pe anti le bo kuro ninu eku tori pe o mo bi ti egun ti wa mo gbagbe o pe ni pe en to ba bu ese re mole o ni ki yo le se rere egun ki n se nkan teyan le bo mole to ba bu egun mole wa pe ko wa pe ninu wa pe ninu egun baba wa apostle wa baba ola ni ilu kan Lekiti won na mu irere lo sibe mo ti lo se soji pupo nbe mo ti lo se isoji pupo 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 nibe a ma n ka ile to wa nbe onti ti a mo isoro ti ilu yen ni ni ona to nla fun ilu yen otito ni mo so fun yin agbadua debe won na na baba posu ni ilu yen won na awon obirin kan won wa won gbe baba won fi cotton wool won fi marai won mo ara e dad won fi cotton wool won fi mo ki baba ko le ri bi sun si e ma gbo o se wa ri awon obirin yen won o gbagbo ninu Jesu tele sugbon won ni wa rere ara awon kan teyan fi le segun egun ni won yen o awon price kan wa to gbudo pay ti egun fi le lo tan tori egun ki n se to fi le move kuro lori e to abi to fi le shift kuro lori e awon nkan kan wa to gbudo se to le mu ki egun ko fi ole awon nkan kan ma wa to ye pe se ri egun o le koja bi mi o ti ba ni ke ma ba yin soro le lori a o ma ni kuro nbi mo ti so die fun yin nigba kan ri sugbon o ti wa di adua ti a fe gba bayi won na na baba ko su wa so pe eyin idile yi egun meji lo wa o egun rere aki egun ibi won ni egbo o eyin idile yi won ni omo ti e o bi laye o ni bo je eyo kan egbo egun yen o bo je omo kan le bi won ni omo yen ko ni fi nira sonkun laye bo je eyo kan baba o wa so pe bo je deji bo je meta won ni bo je eyo kan le bi pe won o ni fi nira sonkun egbo ti di bi oni idile yen won ki bi ju omo kan o po ju meji sugbe ti eri meji yen olu omo ni omo to ju egberun eniyan lo omo to ju won ade nku ni kekere bo ma n di ojo ale ni omo lo ma n gbeyin won won ki gbe omo si sugbon won ki bi omo pupo sugbon eyo kan tan ba bi yen tabi meji yen o ma n je okiki to ba je obirin ni yo je oloro yo je alase arin jina ko si nkan kan ta ma fi nira se ni ti won sugbon awon tan na baba idile won bo ti o kan goke to won ma n pada da won loro ni ba je pastor won ma n fogun ja won ninu ise oluwa ni won a de ogun ya bori won emi na wa so fun e loni wipe ki lo mo ti awon baba re na fi le se sile to wa fi egun yen jo won to wa fi jo won o fi egun yen o fi jo won o fi epe yen o fi jo won egun afijo ki lo ta lo fi ti ejo ta le mi na fi ti ejo mo mo ninu won ni o won ma wa sori oke lodo wa ni bibi ta ba n gbadua pe oluwa be ori ota mi awon idile won yen iya mi ni kan ninu won a ni akan wa tun gbogbo oluwa ni won ki n fi nira se ohun ko ni ti won won ma duro won a ni awa te to ni ka wa keyin ni omo yin lo wa keyin ibe mo ti omo 22 years to ti graduate to ti ise merin to mo fi wa ibe ni pastor kan ba ti ri ni a ni esa
omo yin o wa possess egbo tori pe kin gbadua won lo wa possess omo 22 years to ti marry to je pe ibi to ti n sise won fun ni moto won fun nile mo wa ni pastor ninu omo yi omo yin kini first born yin ani ah omo ti ma pe 25 omo 25 years jambo ti jambo e ko ti ri school kankan wo mo ani ninu omo 25 ato omo 22 to ti graduate to ti serve to ti wed ewo lo wa possess ninu mejeji o lohun o mo sa mo le o mo iduro ko na fi ma mo eni ti epe ija lopo igba aso nla ko na fi mo eni ti o ni ogo lopo igba eyan le wo ordinary aso lasen yan tun mo si wi pe aye o ni tumo o le disguise ebe aye ta wa yi ni moto nla ko na fi mo wi pe eniyan wa oke opolopo ni ya moto lo loju titi koro pe moto ti eni eyan le gbe agbada nla sorun koro pe moto ti eni bo bi ta lo ko ni yen mo ni eyin gangan le gun ja le yin baba mo ni eyin na kawe pastor sugbon e o doke oni school sat lo nde mo omo ti na o tun wa ni school sat to ba to ya e for what ti pe ko lo le oko egun ni o ohun ti eniyan se a ma sokun fa egun ninu aye eniyan iwa re fun ara e yato si egun ti iwa ti awon baba eniyan wo iwa ara re le sokun fa bo se le fi ogegun egun le tenu pastor wonu aye e egun le tenu afa wonu aye e egun le ti odo baba lawo wonu aye e egun to ma wo be to je pe wa mo bayi wa mo bayi bo nigba tegun yen ba wa ba se pe iro ni ko si oro odi kan ti a so si mi ti o se rere eni to ma so wi pe ko si oro odi ti a so si mi ti o se rere number 1 o ma je eni to je ore olohun o wa a de je eni ti o sese yen eni ti ko to ba je ore olohun to so pe ko si oro odi kan ti a so si mi ti o se rere to je ore olohun to le je pe ni tooto lo mo se mo gbo message baba wa doctor Olukoya kan laipe an ni awon so ohun oluwa fun awon kan pe gbogbo yin o e ma lo le o e ma ba eni keni soro an le eni ye o gbo an ni bo se yale ore e lo niyan an ni obirin ye ka mo koro gun won lo ku awon amroba da lona an gba gbo ohun nikan na gba kan an ni amroba yen ba lajosepo ni gbogbo ona won ni adedo won lo ni kasa lo de gba be lo ku nitori aigboran egun kan ni ye o egun aigboran o gboran si awon eni ami ororo olohun lenu eni ami ororo ni mo pe o mi o so pe eni ami ejibiti o e pe orisirisi lo ti wa nu aye loni egun ohun to a fi so pe epe nla kan ko le mo pe ko si oro odi kan ti a le so si o to le se rere o ma tumo si pe orin ni regberegbe nkan ti egun yen o fi ni mu o to ba rin be pa o le mo mu olojuloni o le sise lola o le sise losun la now ton ba ti wa fi ore gegun ri tabon ti fi o se iperi ohun to need ni pe ko tete yi pada ko wa wo nkan to se okunfa bi egun ise bere iwa ti eniyan ba wu lopo igba o ma nje ke eniyan fori gbekun o ma nje ke eniyan ko fori gba egun ti o ye ko gba opolopo ti se ibi si awon eniyan ko to di po pada gba Jesu loluwa opolopo ti se ibi ninu ilu ibi ton gbe ko to pada di po yonda aye re fun Jesu e ri wi pe ibi yen egun yen wa mo ran a mo ran opolopo a lohun mo di to n fi ni problem opolopo yun to fa problem to fa inira ni wi pe ye wa to dawo ninu kona ti o se ni to mo nipa e to tun wa fi aye ara re gegun si egun kan niyan o eyan ma fi aye ara e gegun fun ara e eyan ma fun ara e soro odi sinu aye ara e to ba ti n se yi wa ri mo yi pe ogun yen na yo ma po si ni yo ma po si e wa wo o te wa wo eni kankan nibi ti a so yen nibi ta n ka lo lekan o ni ifibu ni ibinu won verse 7 nitori ti ororo ati ikanu won
mo nka fun ni verse 7 ni o nitori ti o ni ika awon omo re leleyi o o mo wi pe emi ika wa ninu won ika lo je ki opolopo fori gbegun ika emi ika lo je ko gbegun lo je ki baba elomiran gbegun lo je ki ya elomiran gbegun elomiran ailaanu ni kin saanu lo mu ke elomiran ko fori gbegun ati epe elomiran ninu idile won ma soro debe lola tabi otunla to je wi pe won a se ibi ni won se ibi yen lo je ki egun ko po ninu aye opolopo ibi a ma fi aye ara e a se ibi yen ton fun ara e lo se ibi o a to a ma fi aye ara re yen gegun pe a to ba je ko lo nse kini ki nkan bayi ko sele sohun ki nkan bayi sele sohun elomi a so pe olohun ri ohun to ba je ko lo nse kini ko lu a ko fi ya je awon modomo ohun ko lu a fi ya je awon modomo ko so pe ko lu a fi ya je ohun se ri egun bayi awon mo yan wa ma begun yen jo iwa to wu yan awon mo yen na wa mo wu opolopo wa bibeli gbe awon baba ti se oni won ko si simo oni awa mo wa nru aise dede won awa nru kiri mo so fo to ba ni ibere mo tete fi ranse kiri about treat e ka to lo sinu adua nitori pe a fe gba adua sugbon program yi message to ngbo yi lori egun afijo on lo ma je program ta ma sise le lori ni ilu Akure ni ojo Saturday to nbo yi ni woli meje wakati meje ti Jesu ba fa bi bo re seyin ti ko ti de o nta ma ma sise le lori lele ipade yen ma ni agbara a de wonu adua nisin ta gbadua to ba ni message to ba ni ibere kan lori on ta npe ni egun egun afijo tete ko inbox wa nisin tabi ko place e si bibi ko kagba oniyanju lori e mo se mo pe dandan ni oro re ma di ayo yo se dara fun o now egun afijo to ba ti wa o wa wi pe o egbo o ni awon baba je ajara eyin kan awon omo bibeli wa wi pe o ni awon pa iru owe be mo ni seli o ni oni kaluku ni yo wa ru aise dede ara e kini bi ta o fi ni pa iru owe be mo ni seli ati yi egun yen kuro lori awon omo ati ti kuro awon omo yen ti wa oluwa te ba gbo ibi ti mo ka fun inu we Josiah yen ni second chronicle yen lekan e ri pe won ni o wa olorun awon baba re ko sirin ni oju ona ti Israeli yen ni pe oto ni olorun ti awon baba re sin Israeli won ti ya si ona miran nje o mo pe iya re le mo ya si di esu iya re le mo ya si inu egbe aje koro ipe ibelegun ti le tan opolopo iya elomiran aje ni won ti fi owo nu majemu egun de ti wa nbe runu loni ko le mo bo se bo kuro nbibe loruko Jesu Oluwa yo dara fun o boya ke akade fun wa ninu kini ti o wa be so le ka nbibe kin gbo edi mo ti ni idaduro fun odun meji lori ise ti mo se ti mo de ti mo ni mo ni di gbiyanju kini mo le se sa o ti gbiyanju pe kini ti ohun le se number 1 teyan ba ni idaduro lopo igba ko tumo si wi pe ekun lo nja lopo igba to ba je pe iwo nikan ni ti ohun se wi pe bo se ma nri ninu idile yin mi o moruko eni yen so to ba ni idaduro lopo igba iyen o tumo si pe ekun lo nja o to ba ti je pe kin se wi pe ba kan lo se ri fun gbogbo awon omo iya yin ati omo baba yin number 1 esu ma da eniyan duro ota o ma da eniyan duro number 3 iwa ti se eniyan lopo igba ma da aye eniyan duro idaduro to wa nwo yen o to e wa le niyan oga to ba je po oga ni tabi niyan eni to post kini yen mo fe wa bi kan wo lo fun 24 hours gege bi eni oluwa ti ndari mi ti mo se mo wi pe ma gbo eri e ko to pe 41 days why it become wo mo ri imole je ki window e ki curtain wa nbe enu ona e curtain wa nbe ko wa nbe fun 24 hours lo gbadua lori asise to fa idaduro sinu aye e asise mi
tabi ti ya tabi ti baba mi to fa idaduro oluwa saanu fun mi asise mi tabi ti ya tabi ti baba mi to fa idaduro fun mi to da aye mi duro si oju kan oluwa saanu fun mi loni oni jeun fun 24 hours yen nto a ma bere niyan oluwa asise ya mi ti baba mi temi gan fun ara mi to fa idaduro fun mi oluwa saanu fun mi loni saanu fun mi loni iwo eniyan ni o message ti wo ga yen ni boya obirin to lo ti ni da duro fun 2 years o ti ri woli ti e loni ni e duro sinu le fun 24 hours ma je ma mu fun 24 hours gbadua lori asise re tabi ti ya to fa idaduro to fa lori aye e wa ri pe to ba se dandan ni wa mo wi pe ori woli ati pe nkan jade si o wa ri pe aye ma ko loju won be yo dara fun ba mi mu ikeji wa ko je nsari gbo ka to lo nu adu daddy mo ti daddy kini ona abayo mo sese bu dabi alaimose oto se ri won to ngbo mi yen ti o lo sise sise o dabi alaimose lo gbadua ko gbawe fufun ojo meta ko gbadua lori emi agbara kaka iwo to lo sise sise o dabi alaimose yen mi o fe daruko e but mo mo pe wa ti ma gbo mi bayi so wa gbadua awe fufun ojo meta tun mo si wipe oni jo nje to niyo to ni epo to ni apa fun ojo meta wa gbadua lori emi agbara kaka oluwa le emi agbara kaka jade ko nu aye mi fi opin si emi agbara kaka to ba ti se yen tan lo ta iru age mate e meta lo re to ni aseyori niyan iwo ti oni message yen so miran ka to lo gbadua yes daddy mo sise mo gbiyanju ki to debi giga ni aye ma ran awon eyan lowo sugbon o kiran mi lowo iwo to lo ni fẹmi dindin o kini de wa dabi pattern ni aye mi o mo ran oko be yen okay o ma ran awon eyan lowo sugbon won kiran ohun lowo obirin leni yen to anti to lo mo ran awon eyan lowo sugbon won kiran ohun lowo yen egun ni ẹgun ni ẹgun wipe o ma seru fun awon eniyan pe iwo oni re ni sin o wa ri wipe o ma ni lopo igba to ba ti ni die die to ni yen ti o ba tan imiran ko ni de ẹgun ni iru anti yen to so to ni oro ye gagagan iwo lo ni message to ba ti kuro ni bibe yen ti o ba se oloruko ni bibe yen oruko e de se mo boya o de ti wa nbe so ba fara bale gbo mi egun kan lo nja o pe o ma seru so now wa wa lo gbadua ojo kan soso ni titi eyen wa ri pe ogun eyen le sugbon itoni lo nilo wa gbadua egun eru to nja mi ojo kan soso ni oni jeun fun didi ojo kan mi oni ko wa le mi oni ko wa neta wa gbadua yen pe egun eru to nja mi pe ke ma seru fa pe ke mo ri oluro lowo laye wa gbadua yen to ba ti wa gba tan wa wa lo si odo awon tan se alaaru to je pe alaaru ni won se wa lo mu inu alaaru meta wa lo mu inu ebun wa lo ran alaaru meta lowo to je pe bo se saaru yen to bo se mo lati bi odun meta bi awon eyan ti mo si bi odun meta be lo ti se nse titi bi oni bo se aso to dara wa ra ru e fun awon meta to ati je pe owo lo fe fun wa ri pe o mu inu won dun ni ojo to ba ti pari adua yen iwo ati yen ni o to ba ti le ri yen se wa ri wi pe ayororo e ma ja si wa ri pe laarin osu meta bo se lo ibo lo wa bo se Nigeria wa fe lati wa ri mi nitori wi pe aye e ti ma aye pada itan aye re o ti ma ko ti ma o ti ma de tutun adara fun ka yo kan si tabi meji ni kiakia oyinbo na nko lo da ipo gbo oyinbo won yen dada yes yes daddy kilo mo fa omo iya mefa won ni idaduro o last born won ni idaduro omo iya mefa won ni idaduro ṣugbọn last born o ni idaduro eri bayi mo so fun o lekan wipe ẹgun o mo nfo iru eni to ni awon omo iya mefa awon marun o ni idaduro ṣugbọn abi kẹyin o ni idaduro ẹgun kan wa ninu ile yen ewo ni o ye ko ni idaduro nibe oro ti e ko ni idaduro
abi ko ni di pe mo ni ko lo gba we un to kan ma se ni wi pe bere anu ojo kan o le jeun o le mo jeun so wa riru age mate awon egbon e marun ti o ni da duro yen tan ni aseyori bo se la aseyori to yen to lo ta won lo re iru age mate awon anti e ti won ni aseyori yen ti won o ni da duro lo se itore anu to fun mo eyan ma eni ti o ni ma fun eni to ni iru on to sele si oyan sele se mi ri mo ma se itore anu fun eniyan sugbon lojo kan baba mi ninu oluwa kan ran mi si o message eyan jo temi baba mi ninu oluwa ran o ni alo o ni o ma o feran alai ni popo ko ma ran won lowo pe sugbon oluwa so wi pe ko lo gbin sinu aye eniyan bye ti won tin ni esa lojo ti mo se be ko pe osu meji mo ri bi olorun ti to emi yen lo ndari mi nisin wi pe iwo mo obirin yen so obirin ni abokunrin okunrin bo se nda duro yen iru awon egbon e marun ti won ni aseyori to mo pe aye won da irin ajo won ya mi o so pa awon egbon yen gangan o iru age mate won lo so sinu life won to ba se be ki won wa bere fun anu ojo kan wa ri wi pe irin ajo e ma ya o ninu odun iwo na ko lo nkan yes daddy kilo mo fa ti eyan ba ti fun bi e lo ti nkan ma dis o se sori iya yen ipe wa lara iya yen pe ko ni je won mo laye so iya yen kin gangan ipe wa lori e pe ko ni je won mo egun kan ja egun yen lo ran wa ri pe to ba fun iya yen ni nkan laarin osu mefa aye ma ma tesi waju bi emi mi kin fe ke yan ya fun iya tan lopo igba temi mi mo ba so be so fun iya yen npe ko gbadua ojo meta iyen iya gangan yen pe mama pe woli ni ko gbadua pe egun wi pe iya yen ko ni je won omode ale to nja pe ko luwa fi eje jesu ati anu ko ri egun yen ko lori iya yen iya re lo ni egunja egun yen lo ran wa ri pe igba to ba ti fun iya yen lowo ni soro kan ma nde si o igba yen gangan ni gbogbo nkan to ba ni ma nwale iya re lo fori gbegun egun yen lo nja o idi ni e ti opo awon iya yen idi ni e ti won a se pe aje ni iya miran ki n se aje lopo iya miran te ba ran lowo te o pada ni idi ni e ta so fun pe o need awon ti o ye akoko ye ti o ye itumo nkan to ye iya re yen mo le fi gbogbo enu so fun obi emi oluwa ti n so fun mi iya yen ki n se aje sugbon egun kan lo wa lori iya yen wi pe ko ni je won mo to ba de ri iya yen wa ri ko se wahala le olori iwo eni to ni message yen wa ri pe iya yen o se wahala le olori wa ri pe o feran iya yen lati ma ran lowo nitori pe o jiya fun o so bi oluwa se so mi ni mo n so fun oye o iya yen ki n se pe aje ni sugbon won gbe iya yen gegun wi pe ko ni je won mo di ale so egun yen lo ran iwo omo to ran lowo fi osu mefa sile wa ri wi pe irin ajo re ma dara to ba ti to ran iya yen lowo sugbon ni ki mama yen lo gbadua to ba gbadua o le wa ori oke lo si o le wa camp lo si o le lo redemption camp o le lo mfm camp o le lo ori oke orisirisi ko lo gbadua ojo meta ko gba gan tokatoka ti iya yen ba ti wa gba tan ki iya yen na ko lo ta o egbe iya yen meta ko lo ta won lo re egbe iya yen meta ni idile to ti fe oko bo se won lo a fun lowo ti o fi se itore anu yen to ba le se be wa ri wi pe ona ma la won to ni message yen yes egun aye mi ju ti afijo lo iya mi mari very late o bi omo mefa emi na mari late ṣugbọn marriage yẹn daru àwọn àbúrò mi dẹ̀ ṣe dáadáa èmi ò ṣe dáadáa ní ọkọ wọn ti gbàdúrà o ṣe ó ní ẹ̀gún ti tẹ̀hún ó ju ti àfijọ́ lọ o ṣe bọ̀dà ṣé obìnrin ni àbókùnrin àǹtí ìwọ ní titi ẹyẹn mo rọ̀ ọ́ kó o gbàwẹ̀ funfun ọjọ́ mẹ́sàn-án ṣó ń gbọ́ mi kì í ṣe ẹ̀gún ló ń jà ọ́ rárá kì í ṣe ẹ̀gún ló ń jà ọ́ ṣùgbọ́n ohun tó jẹ́ ìṣòro títí ẹ ni wípé ẹ̀mí èrò ẹ̀yìn ló wà lójú ọ̀nà ayé ẹ ohun tí wọ́n nílò láti ṣe lọ́gbàwẹ̀ ọjọ́ mẹ́sàn-án àwẹ̀
ojo mesan on lo ma gba to aye pe Nigeria lo wa lo sibi to je pe awon eyan ti ni divide attention kuro lo sibi gidi ko lo gbadua fun ojo mesan n to de ma gbadua le lori na ni pe lo bere fun anu fun ojo mesan anu lo bere fun ojo mesan to ba ti setan lo ta foju obirin mesan ko lo setore anu fun won to ba ri se wa ri wi pe ogun yen ma se to wa ri wi pe ona de ma la fun o ni wa ti yen adara fun yes abi mo ki se de ya wu ni ile awon yawo mi mo fe san wori re sugbon erun ba mi ko se sori dile yawo eyen boda egun wa nbe o egun wa nbe to ba fe san owo ori e mo se lalaru o ni je iwo to lo fe san wo ori yawo eyen pe erun ba o emi oluwa ni so fun o pe owo ori re to fe san wedding yen mo se ni alaruwo tori to ba se ni alaruwo wahala ma sele si e ohun to de se fe se to ba je ko fe lo church wedding ori si bi meta lo wa ni church sugbon loni awon eniyan ki n wa di nkan kan to tesi waju to ma ani elomi mo se kan alaruwo o kere tan ate ibb 500 ko se alaruwo na niyan ko se nkan alaruwo gbogbo adugo lo ma mo wi po se nkan rara o le san owo ri iyawo e ni idaji ko de lo si church kan de gbadura fun ko je pe iwa ti pastor ati awon eyan die lo ma wa nbe kini ayo igbeyawo to ni ti gbogbo eyan jeun ni bi igbeyawo e laarin odun meje odun meta to je pe ikoro ati ibanuje le n ba kiri lori e e lo wo opolopo igbeyawo loni to je alayo won alayo laaro lojo yen wa jojojojojo and end of the day inu ekun ati ikoro ni won gba gberin ajo aye won so iru iwo yen kan rora lo se sanwo ori iyawo e tori wi pe o ba bibeli mu to ba se be ko dara ton so lo sanwo ori e ni da konko ko de lo si church ki awon alufa kan gbadua fun o to ba de je muslim ni o sanwo ori iyawo e to ba sanwo ori e tan ki o lo si mosque ki awon imam e tabi afa re ki won si se atua fun ni won ba pot mo se nkan kan to lodi to po ju ohun ti won se ni idile iyawo e ki owo e ma ba wale ori pe iwo to n soro yen irawo ati okiki loluwa so fun mi pe o je loruko Jesu o dara fun daddy oko mi fi mi ati awon mo le nitori obi mi o si ko lota oko lo ba iyen ki n se ekun lo n ja o ohun to je isoro ninu aye e nibe ni wi pe e kan nilo adua adua nikan lohun ti aye yin to nilo to ba de gba adua mo si mo wi pe dandan ni ki ona ko la fun o eni to fi oko to fi ole to lo ba elomiran o le je iwa re lopo igba tabi ai kan kan si se popo obirin ti nkan ba daru mo won lowo won ni se mo wa solution loruko Jesu Oluwa yo dara fun o boya bi ti ma ba oro ide gbo loni nitori mo ti ri awon alase ti won ro bayi ni ka nitori pe ipade awon obirin o ti bere ni ori oke wa loni ti olorun yo ti ma lo baba mi ajirere gbogbogbo fun Christ Apostolic Church ka kiri gbogbo agbaye lori oke anu erio bi e ti mo wi pe agbodo wa nbe fun gbogbo bi ti waju ṣugbọn bi ti mo de loni a ma pada sibe ni ola lagbara Olorun pa wa time ni ru akoko bi eyi ti ma fi waye fun yin mo gbagbo pe yo dara fun je mo wi pe mo ma nferan ki bu ola fun awon ti o wa ni ibi giga mo mo pe igbagbo yin ro mo oro ti a ba bo si mo pe gbogbo yin lo ni ibere ati down so file di ola ni ru akoko bayi 1:30 Nigeria time abere ade pari yen gbagbo fun yin seju kan pẹ̀lú àṣẹ olódùmarè ẹ̀gún àfijọ lórí yín lórúkọ Jésù kò parẹ́ ọwọ́ ọ̀tá láyé yín kò gbiná sọ̀rọ̀ bí gbàgbọ́ rẹ ṣe rọ̀ mọ́ ohun tó ń gbọ́ yìí lórúkọ Jésù olùgbàlà kò rí solution sí ogun ayé ẹ kò ní kò rí solution wàá dẹ̀ ráàánú gbà ogun ayé kò ní borí ẹ o program tó ń bẹ̀rẹ̀ lórí òkè lónìí lórúkọ Jésù olùwàkógbàkóso ẹ bí wọn náà ti ń gbìyànjú láti wá sórí òkè anú ìlú èrìò fún ìpàdé ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí lórúkọ Jésù kò ní rí wàhálà wàá dẹ̀ ráàánú gbà gò ní forúkọ Olúwa Jésù Olúwa wa lọ sórí péèjì wa lọ láìkì péèjì yẹn kò dẹ̀ máa fọ́lò wa títí di 1:30 p.m. Nigeria time ní ọ̀la tí ń nínú Olúwa wòlé àti ajínrere Olúwa lọ thank you God bless you.
means I am good, oh. Hey, Jehovah Jireh, good, oh. Hey, El Shaddai, good, oh.